myself. One pound. Hey, Lori. Come on, for senior. Ebota aru ogunta jo Òsùn loni yi Òsùn lokan ni oni yi ana ni an gba wa ni towo tese en wa gbo sakale bayi a mo fi pe bi e mo fi pe en fe ke so ni fun lo an ojo mo le mo na jo so ngun de so ngun ibo awon asoro se awon ri jo re ni wa ta ri wa o to se ka ti mo sa se ti lo ni ijo gbe lada yi o ire ni lo pa o to nta ye wo odi ti kon so wo pa kon ba fa wo da odi na owo owo si ye so le ayo mo si senso and your mark on it. I'm an old man. Oh, your name, Tony, say, Emma. Who believe I shall go? Well, by that, we do, my dear. Oh, my dear, you'll be a girl. Some will be to be. Olùkàmọ́ra olóbó olóbàbàtà òdì owó sì ni ẹ sọ rẹ yóò bá sí olóbì lẹgùn gbà mí ní lábóyún pé olóbó ni kò ní ní ọsẹ ọsà òbí lọgbà ẹ má bá ní fọkàn bá yẹn kọ ọ yẹ gbó ti bó bí báwò tí wà ní kọlẹ òdì owó sì lóbìnrin ọ̀sán náà gbà wọ́n bára. Bùrádì méjì òdòǹtọ́ owó sì náà ní sọlẹ̀. Ọ̀sẹ́. Ọ̀sẹ́ òun òdì owó sì ní sọlẹ̀. Ní kó owó tàbí pé n kò sí owó ni. Òdi ọ̀run. Òdi ọ̀run ní tí wà ń bọ̀ látọ̀wọ̀ ayé ni wọ́n lu àwo. Òdi. Òfún. Ọwọ́ ọ̀tún. Látòdì ọ̀run ni ẹbọ yóò wà tí kun kò sí owó kò sàkúnlẹ̀ bọ̀ kan láti mú ẹ̀gbọ́n ọ̀sẹ̀ ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ méjì ọwọ́ òsì ni ẹ sọ́lẹ̀ ọlẹ́bọ̀ ògidì owó ti dàbọ̀ wẹ̀. Dẹ̀dẹ̀ ló ń wá bẹ̀ mí bẹ̀.